Balógun. Baálé ọkọ mi. Ọ̀rẹ́ ni lẹ́nu mi bí. Mo rí ẹ̀rín náà ni ó máa gbẹ̀lẹ̀ wá. Àṣẹ. Àbúrò mi gbẹ̀lẹ̀ wá. Àṣẹ. Mo dúpẹ́ wo ngbà. Ẹni ńlá ní ṣe nǹkan ńlá. Ó wí bẹ́ẹ̀ ó sì ṣe bẹ́ẹ̀. Irọ́ o, baálẹ̀, wo mọ̀jà lọ bẹ̀ wọ́n. Olódùmarè lọ́ba tí fàṣẹ sọ̀rọ̀. Olódùmarè ló ní kó rí bẹ́ẹ̀, òun ló sì jẹ́ kó rí bẹ́ẹ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣe ni lóore. Torí wípé èèyàn méjì mẹ́ta ti dùpò ẹnìkan náà ni ó padà jámọ́ lọ́wọ́ Amẹ́ríkan tó jámọ́ lọ́wọ́ wọn o àtìlẹ́yìn aláwọn kan ni. Ó ní sọ kẹ́kẹ́ fún baálẹ̀. Orí tí ó jọba inú agogo rẹ̀ ní tiwa. Ọrùn tí ó lò lẹ̀kẹ̀ inú agoro rẹ̀ ní tiwa. Ìbàdí tí ó lò mọ́ṣáàjì àti ọba tí kò ní yànnàyànnà inú agoro rẹ̀ náà ní tiwa. Torí pa àti kọ́ mọ̀ pọ̀ jẹ̀ balẹ̀ ló jẹ́ káwọn abẹ Olódùmarè ló sì jù wá sí. Bọ́gbọ́n bá pé gba àgbò ní ó dàbí ẹ̀wọ̀n. Èmi Balógun, èmi kara bí ọkọ, èmi àkúfọ̀gò tí dúró tìkàràtìkà. Mo máa ń tìjà láti dùbò mi gbóná. Wọ́n jọ mo ti bọ́ ọ sọ pé ìwọ nípò ìtọ́sí. Ǹjọ́ náà lọ́ọ́ ẹ̀kọ́ ti wà kó o ti wà ń kú ẹ̀. Bó ṣe rí nù. Ọ̀ tí ẹ̀ wá mọ tó wá yà lẹ́nu. Adáǹgbé náà fi sí lẹ́nu. Mo múra dòótọ́ o. Mo sì mú jẹ. Ẹ ń sọ wá rí o. Fún ìtọ́ wa ṣe Balógun. Gbogbo tí wọn náà bá nawọ́ sínú ìlú yìí, ó ti tú ọ lọ́wọ́. Wò mí wò. Wọ́n gbọ́dọ̀ sọ pé òun fẹ́ ọ̀pá ẹni bá ní bàbá pàyà mi gan kò sí ibi owó ṣe. Ọ̀rẹ́ mi náà mi ní ọ̀hún. Òṣìṣẹ́ tó bá fẹ́ tẹ́mi ọ̀bá ti lè tì ọ́ lẹ́yìn. A jẹ́ pé wọ́n mọ tí mò ń ṣe. O ṣeun. O ti gbọ́. Ṣùgbọ́n ìkankan wá wà o. Baálẹ̀ ni olórí ni ọ́. Sórí ó yẹ kémi òkú ní àgbàlá mi ní àyè kí wọ́n á bọ̀ ní àgbàlá rẹ̀ lọ́ọ̀ni kí wọ́n á bọ̀ kò sí kí ṣé wọ́n lọ́yẹ kó tún gbére wá bá mi lé. Balógun yóò ṣe rí lo Balógun ẹ torí pé ẹni bá ṣe tẹ́nìkan ò ṣe rí èèyàn náà máa ń fìdùnnú rẹ̀ hàn ní kó lè mọ bó ṣe tó lọ́kàn ẹni bó ṣe rí lò. Gbogbo tó bá ti ṣe láì àṣegbé ni. Welcome to KABEREMURE TV àgbàlẹ̀ ọmọdé làwọ̀ ẹ subscribe bẹ́ẹ̀. Ẹ gbà mí. Àgbákò kí ló ṣe ọ́? Akínrógun ni ọ́. Akínrógun. Akínrógun ti fi pọ́jà balẹ̀. Sorry. Ọ̀mùmọ́ra náà ni. Ọ̀mùmọ́ra ni. Sọgbọ́n, mọ́ wàá sunkún wọnú ìlú báyìí.
pẹ̀sìn rẹ mọ níwọ̀n bọ́ bá wọnú ìlú báyìí tó sun gbogbo ayé ò rẹ́ sìn rẹ̀ rọra pẹ̀sìn rẹ mọ níwọ̀n bọ́ bá wọnú ìlú bá o ẹ̀sìn rẹ ó pọ̀ dákun máa mọ̀ lọ bá mú mọ́ra. kì í pátákó. ọmú mọ́ra náà ni. èmi ò ṣe pákó ìwọ náà dobinu. níbi ẹnu sọ́sọ́sọ́ yìí. lórí wá sí ní sí. ayé mà ti bàjẹ́. lórí ló tẹ̀lé fún ọ. kí n bá pátákó kó pákó yé ọ̀tá mi pápá kúrò. ó ta ọ́. ẹnu ibi dẹnu rán ọ nù. Ibo ló ti rúrù wà pálapàla o dákun akérògùn sọ gbọ́ pé mo rú wàrà dáadáa báyìí rí ni kọ́ pàdé ọmọ lẹ́sẹ̀ àlàkọ́ ọlọ́mọ fipá bá lò pọ̀ kí n bọ̀ kí ni ibo ló ti rí yòó wọ́n bí mo ṣe jẹ́ balógun tó ti mo burú tó gbogbo rú wàrà dáadáa èmi ẹ̀ báyọ̀ ń wo níjẹ́ olówó abẹ́rẹ́ ògbèrú àti pẹ́sẹ́ dandan ni bọ́ ọ bá pàdé ọmọ tó bá sọ̀rọ̀ tó bá lóun ọ̀fẹ́ tó lọ fẹ́fẹ́ tó lóun ọ̀gbà fún ọ sì fílẹ̀ yọ bàbá tiẹ̀ lọ. bàbá mi òun sọ ní jàgídíjàgan mo kọ́nu òfẹ́ sí ni. ẹ̀ ń gbọ́ wa kọ́nu òfẹ́ sí ńgbà tí o ti gbà fún un ṣebí kọ́ bàbá tiẹ̀ lọ ló kù. ọ̀rọ̀ yìí ò yé yín bàbá mi n tó sọ fún mi ni pé ó ní ta ni bàbá mi ń lẹ̀ yìí ó kò ní dá fún mi. akérògùn ìgbọ́n tó sọ lẹ́ẹ̀kan. ó ní ta ni bàbá mi ń lẹ̀ yìí ó tún wá bú pọ̀n gbá bàbá mi pé kò ní dá fún wọn. ṣé tó sọnù. bó ṣe ń tó sọnù. ó ní sórí ibú. àṣẹ bàbá mi. ajẹ́pọ̀ ọmọ ọkọ ní èso máa lè ọmọ àjànàkú kan kì í yàrá ọmọ tẹ́yà bá bí ẹyá ní ọjọ́ èmi lọ́jọ́ mo rò náà pé ìgbà tó kọjá ìwà fún mi pé kí ló fẹ́ sún ọmọ mi dérò wàá gbọ́ ibì kan wà tó ti gbà sẹ́mi bẹ́ẹ̀ ni tó bá jẹ́rú èmi ni èmi akérògùn tí yàrá bá sọ bẹ́ẹ̀ tó sọ pé ta bàbá mi bó ṣe fipá bá lò pọ̀ ọ yẹ kó tó pa ni bẹ́ẹ̀ ni mo fẹ́ fi dán. káwá máa kóra wọn bọ̀ kó wá fi irú bàbá tó ní kó fi hàn wọn. wo ajẹ́ pé gbogbo ìdùnnú mi tí mò ń bí sí ọ ajẹ́ pé ó ti yọ lọ́kàn mi ọtí gbọ́ bẹ́ẹ̀ yàrá bá tó sọ ọrú ẹ̀jọ́ mi jẹ́ ń gbọ́ kú wọn ni ọtí gbọ́ yọ bá bàbá ńlá bàbá rẹ̀ náà irú àtàkàlàkàlà wo ni. ọkọ ìlú àwọn awo wọn ti wá o. gbogbo tí wọn ó sì ṣètò nínú ìlú tí wọn fi bò ṣàlù wa wọn ti ṣàlàyé ẹ. ẹ̀yin ńgbọ́ lọ́n ti wá ṣeun táwọn awo òlu ti mọ ọ̀nà tó kàn tá a gbà láti ṣe tó yẹ ká ṣe ẹ̀yin ẹ ṣètò kí gbogbo lè jẹ́ ṣíṣe. ọ̀dà ọkọ ìlú èmi ò rò wí pàtòrí asán wà ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ọ̀sẹ̀ ẹ jẹ́ àpalẹ̀ mọ́ ká kó fáwọn awo. kán palẹ̀ láró. bó ṣe rí nù torí ẹni mà ti tú ọ̀rọ̀ wọn náà ní mà ti di rẹ̀ kan ṣe ní kókó nǹkan mọ́ kò jù bá lọ àmọ́ o. Ibo àwọn náà dẹ́ẹ̀dẹ́ o ẹnìkan ọ̀dọ̀ àwọn dẹ́mọ́nì sí ọ̀rọ̀ náà dẹ́ẹ̀dẹ́ o ọmọ balógun ó ti fipá bọ́mọ mi lájọṣepọ̀ ọmọ balógun ó fipá bọ́mọ mi lájọṣepọ̀ ẹ wo ọmọ mi sẹ́ẹ̀rí báyìí ọmọ balógun ló fipá gbàgbọ́ alẹ́ nídìí ọmọ mi. Bẹ́ẹ̀ ò rí bẹ́ẹ̀ lẹ́yìn rí ẹgbàá mi o. Bàbá ilé ayé mi ti bàjẹ́. bàjẹ́ láṣẹ Elédùà ẹ̀yin Làbákẹ́ èmi lọ́rọ̀ tí wọ́n bí ọ. Sẹ́yìn gẹ́gẹ́ mi ní iná lórí pa fẹ́ràfẹ́rà. Ó lákìrógún ọmọ balógun. Ó ló fipá bá ń lájọṣepọ̀ lórí àfẹ́ràfẹ́rà. Làbákẹ́ èmi lọ́rọ̀ tí wọ́n bí ọ. Wá wo èèyàn kẹ́yẹ parọ́ náà ní ọlọ́rọ̀ tèmi láàfin mi yìí o ó sì dán lójú pé Akínrógun ọmọ balógun ìlú yìí ló fi tipa bọ̀ lájọṣepọ̀. Bàbá ilé parọ́ngbà tí mo lálàá ó ní bàbá mo dábọ̀. bó ti rí ló wíhun wàhálà rẹ ti pọ̀ jù sọ́ńtẹ̀sẹ̀ ń ṣe ni. ó dà ó yé mi ìyá Làbákẹ́ ẹ wá máa wá lọ àmọ́ o gbogbo bọ́rọ̀ náà bá ṣe padà rí ọmọ gbọ́
ohun tí akínrógun ọmọ balógun bá rí lọ́bẹ̀ tó ìdánrò eléyìí lásàwò tó rí lọ́bẹ̀ tó fi wà rọwọ́ yóò wà jẹ́wọ́ láàfin èmi jápẹ́ nígbàsó oògùn ajámọ̀jẹ́ ní ajá dìgbòlùgà ajá ní ọkọ̀ olú rẹ̀ ó sà. ẹ máa lọ. kí n máa lọ ọkọ ìlú tọ ẹ dákun ìlú ẹ gbà mí o gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé omidan tó bá ti fi bá lájọṣepọ̀ kò lè rọ́kọ nínú ìlú yìí lè ṣàánú mi ẹ bá yà jẹ gbé o. ẹ máa wá lọ Làbákẹ́. ẹ dákun ọkọ ìlú ẹ dákun ojú tèmi fi ń wo kẹ́ni ọ yàtọ̀ sí tó wà nílẹ̀ yìí o yìí ná láì sẹ́kùn ṣé ọmọ balógun náà lọ ya aṣọ rẹ báyìí. ó bàbá kò yá lásán gbogbo nǹkan ló yà kódò tún yà mí lábẹ́. ẹ wá máa lọ àmọ́ o ìgbésẹ̀ ti bẹ̀rẹ̀ báyìí ohun tí akínrógun ọmọ balógun bá rí lọ́bẹ̀ tẹ wà lọ́wọ́ yóò wà jẹ́wọ́ láàfin mi jápẹ́ ní kòsó oògùn ajámọ̀jẹ́ bí ajá àdìgbò ajá ní ọ̀gbọ̀n olúwa rẹ̀ ó sà ẹ máa lọ. kára ó lè bàbá mọ́jà yà yìí jẹ́ nígbà. ayé mi ti bàjẹ́ ọ̀sà. ẹ rí tèmi rí o tí mo rí yàtọ̀ sí gbogbo tẹ̀ rí yìí o ṣé ìgbà tó fẹ́ ṣe ni lọ́fọ̀ ọkọ̀ báyìí láì sẹ̀kù eléyìí ọgbọ̀n mú yàn kọ̀rọ̀ yóò tún gbogbo ni. ọkọ ìlú tó ti yé mi ọ̀rọ̀ balógun yẹ ẹja mójútó o. ìgbéraga rẹ̀ pọ̀ púpọ̀ ó náà là ṣe rí nípàdé. kọ́mọ tún lulẹ̀ alẹ́ rí o. ṣé bí balógun ni àbí. iṣẹ́ ògbógbé o iṣẹ́ ògbógbé bèbí ń bá mi máa jẹ pẹ́pẹ́ iṣẹ́ ń tẹ jẹ pẹ́pẹ́ báyìí. nínú ìgbéyìí fi ṣe ilé ẹgbẹ́ ṣe náà ìyẹn fi ṣe gàrí ìyẹn fi ṣe lùkọ́ àwọn ọmọ ẹ jẹ́ ìjẹ̀pẹ́pẹ́ èyí sọ̀lẹ̀ èmi àkànní ọmọ ẹni yóò ní ọmọ ẹni yé èmi bí ṣé wọ̀. ọmọlá o dáadáa ni o. ìyàwó ṣe o. ẹ̀sìn o ọmọlá o ẹ̀rìn wá o. bẹ́ẹ̀ni gàrí ní jẹ. ọ̀hún ìwọ ló ń dá mi sí mi lára. akérò ìwà ìtàní tani máa bí wọn sí arábìnrin yẹn ọ̀pá lọ́mọ mi. ó pọ ọmọ mi lápá ayé wọ́n sì pọ ọmọ rẹ̀ lápá ọ̀run. ní ọmọ tèmi ọ̀pá ọmọ mi ò tó bẹ́ẹ̀ kí ẹ dákun kí ni àjọ papọ̀. gbé gbogbo ẹ̀ náà sọ. tí mo ní mo sògùn kà mọ́ àṣẹ tí ó jẹ́wọ́ ò ní fẹ́ èyí tó láyé ẹni tó fẹ́ jẹ́wọ́ kámọ̀ tó ti wọlé wá tọ̀ mí. gbé gbogbo ẹnu rẹ̀ sọ̀hún akíndanidání òpònú akínrádà mo sì ń tẹnu sígbọ̀nsẹ̀. lẹ́mi ọ̀dà bẹ́ẹ̀ ọ̀rọ̀ tó sọ gangan nu padùmọ̀ àbọ̀ kì í bábọ̀ wíjọ́ padùmọ̀ àbọ̀ kì í bábọ̀ fífọ̀ padùmọ̀ àdìbà ní adé ẹnu ọ̀rọ̀ hùnùhùnù inú ẹlẹ́dẹ̀ ní gbé àsùnmọ́ lè paradà báyìí ti di àjà àṣẹ tí bẹ lẹ́nu ọ̀ká mo ní kọ́ mọ̀ bọ̀ lẹ́nu mi èyí tí bẹ lẹ́nu dímẹ̀rẹ̀ kọ́ mọ̀ bọ̀ lẹ́nu mi gbogbo tí mo bá wí lónìí ó dàṣẹ sórí fún tó ní mo fọ́ gbẹ̀rù kí fòrò ọbẹ̀ sí máa gé kọ̀ọ̀kan kí gbogbo ẹ̀dọ̀ rẹ̀ kọ́ wẹ̀ sí máa jẹ̀pọ̀ ọ̀yá kọ́ wa máa padà lọ lé yí báyìí. díẹ̀ díẹ̀ ni kí fòrò ọbẹ̀ gbé o pẹ̀lẹ́ nígbà tó bá yí délé báwọn gbogbo òfò rẹ̀ yóò ti gé tán kó wá kú sẹ́nu ọ̀nà rẹ̀ èmi mọ́ sọ́bẹ̀ báwo mi ni èmi Balógun Àjàbíàrá èmi tí mò ń bẹnu lé tí mò ń padà mí lẹ́rù tí bá kẹ́ ní gbọ́ gbogbo ẹyọ kan wọ́n dákẹ́ sí o ní níwọ̀. ẹlẹ́gbàá lọ́mọ mi kọ́ dákẹ́ ọmọ sọ̀rọ̀ ọmọ máa ṣiṣẹ́ ọmọ máa ṣiṣẹ́.
ọmọge ṣé ìwọ tán ti jágbó ẹ̀ lù ìwà lára ọmọ yẹn tán ti yàn tani ó fapẹ́ àjàṣe nínú àbáyé kò sí ọ̀lérí. wọ́n lórí rẹ̀ ó pé o má jẹ́ láàfin rẹ̀ o mo ti wá inú bí má jẹ́ láàfin rẹ̀ mọ́ kórìí ibú rẹ̀ lọ sọ pé jẹ́jẹ́ mi ló wà láàrin tí ì ti sẹ́ mi dákun ìdásí ọ mọ́ bá tiẹ̀ lọ sọ gbọ́n bá wọn. má jẹ́ láàfin rẹ̀ o jẹ́jẹ́ mi mọ́ ìròyìn ọ̀tọ̀ mú jẹ́ ní wá gbé fún ọ nǹkan ti sí ọ o. ló sí ọ. ọ ti sọ nǹkan nu o. kí ló sọ nù. nǹkan mọ̀ débọ̀ tó ọmọ ti fura olè ẹ̀yìn ti gbèrú ọ. olè ẹ̀yìn ó gbòòrò ọ. kódà o ìròyìn tí mo ní wá mú fún ọ ni pé ìyá rẹ orí mo rí fún ìyá rẹ rí bí ìyá rẹ ti ń gbẹ́jẹ̀ kan báyìí ìfún jábọ́ ìyá rẹ gbẹ́jẹ̀ kan báyìí ìfún jábọ́ mo wá òwe ibo gángan ní fún kalẹ̀ sí tó kàn rí ìyá rẹ tó kàn délé tó kàn dé ẹnu ìyá rẹ ò dá lẹ́nu kó wá fẹ́ kú o bí ìyá rẹ ti sọ. ìyá rẹ ó kú. ìyá tèmi ò kú ìyá tiẹ̀ ló kú. lọ́ọ̀rẹ́ sọ̀rọ̀ rẹ̀ ń sọ fún ọ má kọ́ ibú rẹ lọ ìbá tiẹ̀ wá lọ́ọ̀rẹ́ sọ̀rọ̀ rẹ̀ ìyá rẹ̀ ní òkú. ta ló lórí ibú láàrin ìyá àti ẹ abẹ́ẹ̀ ni bó ṣe rí. èmi ò lè rí sọ̀rọ̀ kò sí tó kẹ̀mí àti sọ̀rọ̀ papọ̀ kò sí tó kẹ̀mí àti ìdààmú papọ̀ ìwọ ní báwo ja ìdààmú tó yẹ pé ìwọ àti rẹ̀ báyìí látàrọ nígbà tó jí láàárọ̀ báyìí èyí jọ ń wọ̀ ya ìjàkadì ni lẹ́jọ́ mú ẹkẹ́ ọ̀rẹ́ ò sì lè dùn mí ọ̀rẹ́ ò lè dùn mí ìwọ náà ò bọ́ ti rí pupa lókè dúdú sálẹ̀ ṣé báwọn tí ń jẹ ọ̀nà àbá náà nígbà tó ń sọ fọ́lẹ̀ mi kò jọ ṣé bá la kò mọ̀ ìyá ni ọ́ wọ́n ń jẹ ọ ni wọ́n mọ̀ bí pákó báyìí ní ìpè lọ kọ́ tó sì yá rẹ lẹ́yìn ẹ̀. lọ́dẹ̀rín ó sẹ́ ọdún tọ̀ nígbàṣẹ́ owó tí ìjà kàndá lè ọ̀dọ̀rọ̀dọ̀rọ̀. omi lórí ibú lọ ìbá tiẹ̀ wá. ìdè mi ò sọ fún ọ ni pé tètè lọ́kàn tó sì yá rẹ lẹ́yìn rẹ torí wọ́n báyìí sì yá rẹ lẹ́yìn rẹ ó parí nù ọ sì rogun jẹ sọ pé ibẹ̀ náà lọ. àbúrò ìyá rẹ burú lọ́rọ̀. má lórí rẹ ó burú o má kì í sá fún ọ. àbúrò ìyá rẹ burú lọ́rọ̀. wá níta ni. ọ̀lẹ́ ìgbà. ọ̀rẹ́ dàpọ̀ lórí. ọ̀lẹ́ ìgbà. owó ti rí wọ́n ti bọ́ bá kaná ló lò sí. ọmọ rẹ̀ ní tẹ̀lé káàkiri inú rẹ̀ sì ń dùn òpònú ayélujára tó fi gbé mu olórí ibú tẹ̀ wá sí mi lọ́wọ́ tẹ̀. àbọ̀ ọ̀tọ̀ ni yá mi. Ìyá rẹ̀ ni ó kú bọ̀ tí ń lọ olórí ibú. Ìyá mi. Rárá o. Kúrò lè sòtọ́ ní sọ pé ìwé ń sọ. Ìyá mi ò ní kú. Ìyá mi. Ìyá mi. lórí ọ̀rọ̀ ọmọ rẹ̀ ṣe kí ló dé bá wí o nínú ìyàwó tí mo wà náà ẹni àwọn tí wọ́n nífẹ̀ẹ́ rẹ̀ ni wọ́n ti wá fi ẹjọ́ rẹ̀ sùn kì í sì sàwọn tó nífẹ̀ẹ́ rẹ̀ wọ́n pé bí ṣe ń bá kúkúrú sùn nínú ìlú táwọn ọ̀dọ́ sọ̀rọ̀ ọlọ́mọbìnrin bẹ́ẹ̀ ni ń bá wọn àgbà tó nìkan ni wọ́n bá ń bá rí ibẹ̀ ọlọ́pàdé àwọn onílù wọ́n bẹ̀rẹ̀ sí bàbá wọn jẹ́ gbogbo kìíní ìṣẹ̀kẹ̀kẹ̀ wọn pátá ló fọ́ kí ló dé. báwo kọ́ lọ́wọ́ sí jẹ́ bàbá mi o. wọ́n sọ̀rọ̀ bàbá rẹ̀ bọ̀ bá sọ̀rọ̀ ọ̀gbẹ́nu sí àgbẹ̀nu ajábọ̀. ẹ̀gbọ́n mi ẹ má bínú iṣẹ́ rí i kéde pé bóyá ó yájú sí i bóyá ó fẹ́ ṣàlàyé ní tó ṣẹlẹ̀ gẹ́gẹ́ èyí tí wọn ò ní sọ mọ́rọ̀ fẹ́ yìí torí sí àmọ̀ pé bí wọn bá gún ẹṣin ní kẹsẹ̀ ẹṣin ò ní tàpá o ẹ̀jú ó sọ̀rọ̀ ẹ dápọ̀ ẹ má bínú ìgbọ́ bó ló ṣe jẹ́ ẹ̀dúró. ayé yín ò ní bàjẹ́ bàbá mi ẹ sáà mọ̀ pé n sáà kì í so nípa ìlú ọmọ bí jẹ́jẹ́ lèmi àtàwọn ọ̀rẹ́ mi lájọ ń lọ à ń lọ sóde tiwa ni a sì ń kọjá lọ a sì rí tó ń ṣe ìnáwó wọ́n ṣe ìnáwó kò sí tó kàn án pẹ̀lú ìnáwó tó ń ṣe à ń bá bi tiwa lọ ẹ bá fẹ́ lọ ọmọ ẹmu ní bí tá a ti ń lọ labá sì nígbà tí ò sí pé mo gọ̀ jẹ́jẹ́ tó mú òun bá ti yín wá ó dáa àwọn ọ̀rẹ́ mi ti wá sọ pé kí n má jẹ́ ká gbé kí n jẹ́ ká dẹ́sẹ̀ rí ẹ má jẹ́ ká dẹ́sẹ̀ rí àfún wọn fẹ́ tó wà níràn ní bá sì tún fi kún lù lọ́ba tún lù ú gbọ̀gbọ̀ ó dáa jẹ́ kí n jẹ́ ọmọ balógun tí mo bá túmọ̀ wọn pé kí n kó fún wọn ní yàrá ń pẹ́ ká fi tó wọn lẹ́nu wò ojú bẹ́ẹ̀ náà lọ bàbá mi kì í ṣe pé bá wọn jà púpọ̀. sẹ́yìn náà gbọ́n ṣe é gbọ́ ẹ̀gbọ́n mi ta ni wọ́n gùn ní kẹsẹ́ tí ò ní jà pa ṣe é rí pé fúnra wọn náà mọ̀ tọmọ
wọ́n mọ̀ nítorí wọ́n ti mọ̀rú bàbá tọmọ yìí ní wọ́n ti mọ̀ wọ́n á mọ̀ tọ́nu wọ́n ránṣẹ́ sílé fún mi nù ẹ dákun ta ni wọ́n ta nípa tí ò ní jà gbùdùgbù sẹ́yìn náà gbọ́rọ̀ lẹ́nu wa wọ́n sọ náà àbí ọba nídìí ẹ̀sẹ̀ ìdílé ẹgbọ́n tí wọ́n ṣe wọ́n tẹ́ ẹni wọ́n fẹ́ sọ mí lẹ́nu ni wọ́n fẹ́ mọ̀ fọmọ ìsọmí lẹ́nu lọ́sẹ̀ ni wọ́n ti mọ̀ pé mi bàbá rẹ̀ pé alágbára kan nínú ọlọ́pàá tó gbọ́dọ̀ mọ̀ ní bá ń lọ àbí ká máa tọ̀ ká máa ṣé wọ́n àtọ̀ owó náà oyún àwọn ọmọ àlè ńgbà òṣèlè ìwé ìwálé wa fẹjọ́ sùn bàbá rẹ̀ ńlé bàbá rẹ̀ ò ní mọ tí ó ṣe sí wo balógun nǹkan tí mo fẹ́ tọrọ lọ́wọ́ rẹ̀ ló sì dùn mọ́ mi ní wọ́n bá ṣe fún mi ọmọ pé nílùú kan ṣoṣo iná ni ọ̀kan ṣoṣo ara mi sí mo fẹ́ ohun fi wọ́n yọ̀ǹda ọmọ yìí yóò mú ìwà tó ní wọ́n yọ̀ǹda ẹ̀ fún yóò lè máa bọ́ ọmọ gbámọ́ mo fẹ́ kó wà lọ́dọ̀ mi mo fẹ́ fi òye ayé yé o ti gbọ́. ẹ̀gbọ́n mi má sì bẹ́ẹ̀ mo mọ tẹ́ ẹ fẹ́ mo sì mọ̀ pé tára mi náà lè sọ ní tí wọ́n ṣe ni pé wọ́n bá wí yóò máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ kò ní ṣe jàgídíjàgá mọ́ ṣùgbọ́n sẹ́ni tí ẹwà tóbi ẹjẹ́ wà tóbi ọmọ àbúrò lọ́dọ̀ yìí ẹjọ́ wọn máa dúró lọ́dọ̀ mi ẹ̀mọ́ bínú lẹ́gbọ́n kò ní wà àbùkẹ́ ẹ ṣeun. adúlá wa láti yẹ káàdì kọ. ìyàrí náà ni ó wà. ìsọmọ kọluwa bíbí ológun ní ọdún bí ọlọ́gbọ̀n. ọmọ alápá mẹ́rin ọmọ láàrin ọkà àbẹ̀rẹ̀ ọmọ ewo kankan ọmọ kọ́sájú kí pọ́nlámọ́lẹ̀ ẹ̀kọ́ tẹ̀lé ìjọba máa wá òrùbọ̀ ojú ọ̀nà. ọmọ tó rẹra. ọmọ tó rẹra. ìwọ là ń dúró dé ìyá yìí sọ́ọ̀lọ̀ ìwà ni mo ń fojú sọ mo ń fara sọ fún ọ láti ọjọ́ yìí tó wàá lọ́ọ̀ rà ṣèṣe mi àbí nínú ìlú wa yìí tó wàá lọ́ọ̀ rẹ nìkan sọ fún ọgbọ́n rẹ wà ní. tó bá rẹ nìkan sọ fún ọ tí mo ní sọ fún ọ ni pé ọmọ rẹ wàá pọ̀ ọlọ́lá tó wà ní bàbá rẹ ọlọ́lá ní bàbá tèmi náà tá a bá fi ọlá bàbá rẹ tá a bá fi kọ́ ọlá bàbá mi odò kan náà nù mo fẹ́ kémi àti ẹ̀ kájọ mọ fún kájọ mọ fi yíra wọn. wo ẹ la lọ̀rọ̀ bàbá la ọ̀rọ̀ kì í yé ni kí lẹ ń sọ ní pàtó gan-an. olóró tí mo sọ ní kò tó. mo tó ríra ètòlúwa mi ọ̀rẹ́ mi awo mi ìmùlẹ̀ mi ti ń sọ fún ọ ni pé òun fẹ́ kẹ́ máa fi kàlù túrú pọ̀n kí ọ di aya lọ́dọ̀ òun kó wá di adé orí rẹ̀ kọ́ mọ̀ bímọ fóun tí ń wí dùn. tòótọ́ ni àmẹ́nu olókùn oògùn lóòótọ́. sọ́rí ohun tí mo fẹ́ kémi àti ọmọ sí ni pé mo fẹ́ kájọ mọ̀ sí lọ́kọláya mo fẹ́ kájọ mọ̀ fẹ́ra wa àbí. wo ó ṣe tọ́lá ni bàbá mi lọ́lá ó ṣe tówó ni bàbá mi lówó ó sì ṣe tèèyàn bàbá mi mọ̀yàn wo ibà tẹ̀ fẹ́ fẹ́ ọkùnrin tó lè fẹ̀yìn dígò ọkùnrin akíkanjú tó jẹ́ pé ó lè fẹ̀yìn dígò ó lè fi wájú dígò èèyàn bí àkànní. padà ẹ wo ọmọ tó rira mọ jẹ nǹkan o sọrí ìwà àdónájẹ ká mọ fẹjẹ bàdó òkèrè akèrègbè tó jẹ bàbá rẹ̀ gan ẹmu náà fi ń pọn sọmọ pé ọ̀pọ̀lọpọ̀ oògùn bá ti gbẹmí nílé balógun akírógun jàbíìjì ló sọ wọn di gbógun mi ọmọ arógun mọsà ọmọ adìlẹdógún ọmọ gúrùgùn ṣe wẹgẹrùgẹrù ọ̀pọ̀ ogun arúmọ gàlè ogun tí èjì ewé rẹ̀ lókù kan bóun ni wọn ṣe sá olúwa mi kẹ́bí lẹ́lu máa lẹ́rìí ìkúndógún ẹ̀sọ́ akọ omi ògùn òbírọ̀ ti yá àrùn ọ̀kẹ́. kò ní bàjẹ́ fún ọ̀rẹ́ ọmọ tó yẹ sọ ọmọ bá ṣe ń kì mí lé bàbá mi ni èmi lọmọ tẹ́tẹ́rù ọmọ gbégbé lọ́lá èmi lọmọ ò lásán lẹ́kùn abasọ sọfin bí ọká mo rò ń dálejò dúró bàbá dé wọlé èmi lò kẹtìrìmọ́ o bàbá yọ̀ǹda ẹ̀yin nu àbíkẹ́ ogun náà àbí sàn gẹ̀dẹ̀ ogun àwọ̀dọ́ náà ní wà wo igun
ogun àwọ̀dọ́ agun bí ọ̀rọ̀ ìjọmọ́. Èmi Sákànní kí n fẹ́ ẹ̀yìn Àkànní kalẹ̀. Ẹ̀yìn Àkànní ó ti kalẹ̀. Ó di pẹ̀rẹ̀gẹ̀dẹ̀. Ọ̀bẹ̀ntẹ́. Ẹ̀yìn Àkànní ó ti kalẹ̀. Ó di pẹ̀rẹ̀gẹ̀dẹ̀. Èmi ò lè fẹ́ ọkùnrin ojo lásán wò ó tó bá fẹ́ jẹ́ kí n fẹ́ ọ tó bá lè mú ẹ̀yìn Àkànní kọ́ mú gbolẹ̀ báyìí nìkan ni mo tó lè fẹ́ ọ. Ẹ já lọ sí i. Ọba jẹ́ pé ọmọ tó lè rọ ọmọ mi. Àjọkẹ́ dákun Àṣàbí ńkọ́. Ṣèbá ilẹ̀ ní kan dúró sọ́nà pé ẹ̀fẹ́ rí ní kọ̀kọ́ tẹ́ kìí ṣe tán. Ẹ kú kàlẹ̀ gbogbo ẹ̀yin èèyàn wa. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé lọ́sẹ̀ kan Àkànní ló gbégbá orókè mẹ́kẹ́. Lọ́sẹ̀ yìí tó tún kọjá òun náà ló tún gbégbá orókè. Lọ́sẹ̀ yìí ó wá fẹ́ wọ ẹ̀yin ọkùnrin tẹ́ dágájíá èyí tẹ́ sangun dáadáa tẹ́ fẹ́ bá Àkànní mẹ́kẹ́ lọ́sẹ̀ yìí. Èmi rè é. Bẹ́lẹ́yìn rẹ̀. Yóò dáa fún ọ. Ó ní sórí ibú. Àtẹnu jàre ẹ ló bá wá rí bẹ́ẹ̀ Àtẹnu ìwọ ọmọ bọ̀. Yóò lù lẹ́ni. Bó ni Àkànní? Tó ti múra. Gúdúgúdú ni nínú òkúta. Ọmọ rẹ̀ ó bẹ̀rẹ̀. Àtẹnu sọ wọn pé nítorí tí mo fi tẹ̀lé ọdẹ inú tí Àkànní bá ilé nà tí Àkànní bá ilé nà kí tó ń pè nífẹ̀ẹ́ ó tán láàrin ìyá àtẹnu. Mo sọ ní bùnú. Bẹ́ẹ̀ni tó bá ilé nà ó yọ sífẹ̀ẹ́ mọ́. Àtẹnu fọkàn balẹ̀ ń bẹ lẹ́yìn rẹ̀. Ó lè lọ sí láì. Ó ń bẹ lẹ́yìn rẹ̀. Ẹ̀yìn tó ti tán. Ó yá lọ. Ẹ kọ́ ni fún mi. Alábẹ̀rẹ̀ ló lè jà o. Kò tiẹ̀ sangun kankan.
orí kiri àgbàlagbà rárá ọkàn ní kúṣẹ́. ó sọ ọ́ yẹ kí wọ́n lè pàdé wọ́n fún un. Akínrógun nígbà tó fi ní àtúntò abẹ́kalẹ̀ lẹ́yìn ló wá kàn sẹ́mi ló kàn. Orí ẹ̀ dà ọ̀nà wa ọ̀ ń kiri ẹ̀fọ́. Ẹnì kankan lu yín kò gbúdọ̀ pé mímọ alákọ̀ọ́bí o. Ọ̀ ń kiri ẹ̀fọ́. Àkànní kan dédé ẹja. ṣé fẹ́ oúnjẹ fẹ́ràn ni. ẹ wá kó ewé sọ́wọ́. ó mọ̀ pé mi ò kó owó oúnjẹ fún ewúrẹ́ ọmọ èèyàn náà mo mọ owó oúnjẹ fún oúnjẹ rẹ̀ sì ló ń bẹ lọ́wọ́ mi. Olúwa mi Àkànní àkúwò oúnjẹ fẹ́ràn ṣùgbọ́n ọmọ èèyàn tá a fẹ́ oúnjẹ fún kò yàtọ̀ sí ewúrẹ́ ìwọ gangan lọmọ èèyàn tó jẹ́ ewúrẹ́ tá a fẹ́ oúnjẹ fún. èmi kọ́ ó dúró bì èmi Àkànní kọ́ ẹ lè wo eré eléyìí ṣe tèmi nínú ìlú tájọ wa. Àkànní wàá gbọ́ o bí bá gbé fúyẹ́ ló ń lò tó o fi ń sáwọn èèyàn mọ́lẹ̀ lójú gbangba àgbẹ̀fúyẹ́ tó o wá ń lù ọ̀hún wá lò fẹ́wà mẹ́tẹ̀ẹ̀ta wá lò ní ìsìnkú ìrọ́ tó burú tó o bá lò á sí pọ̀ sí àyín bẹ́ẹ̀ ni. kò kéré mbẹ ẹ gbàgbé bó ṣẹlẹ̀ èmi àti yín bẹ́ẹ̀ ṣe wá yìí àgbẹ̀fúyẹ́ ni yín kèsì tẹ́ fẹ́ fi mí ṣe bẹ́ẹ̀ ni mo sọ fún yín. a lè máa bá ọ gbọ̀rọ̀ bí ẹni gbàgbọ́ ọtí èmi àti ẹ ti mẹ́kẹ́ lójú ara ẹ ńgbà tèmi àti ẹ mẹ́kẹ́ ọ̀rọ̀ kó bóyá ọlẹ́ dá mi mú ni tí ò bá ṣẹlẹ̀ tó yọ̀ mí èmi sì wù ú ṣùgbọ́n ojú abẹ ká má máa bá ọ gbọ̀rọ̀ bí ẹni gbàgbọ́ ọtí. sílẹ̀ tó yọ. Olúwa mi yọ. dọ̀bálẹ̀ síwájú mi tó ra bò. èmi Àkànní dọ̀bálẹ̀ níwájú rẹ̀ yìí ní dọ̀bálẹ̀ fẹ́ni kankan. Ọ̀sọ́jà tó jábọ́. yìí ní dọ̀bálẹ̀. Olúwa mi ní ọ̀dà bá jiná tìbó. ẹ dákun ẹ ṣàánú mi. ẹ dákun. Ẹ kọ́kọ́ dúró náà tọ́ọ̀ sí ìrìbọn lóòótọ́. Ṣeré ìbọn. Mo ní lè wá náà. kí n wá. Mo wá. Tàdọ́wẹ́. Olúwa mi kò sí lè bọ̀. Kò sí lè bọ̀ Olúwa mi. Kò sí lè bọ̀. Ẹdú Olúwa mi tó náà ọdẹ fìlà ọdẹ dé fìlà àdìbí Olúwa mi dé fìlà ọdẹ fìlà àdìbí o. Adio. Olúwa mi ní ọ̀nà fẹ́lẹ́fẹ́lẹ́. Mo fẹ́ fún un lẹ́gbàá ọgọ́rùn-ún. Olúwa mi ní ọ̀nà fẹ́lẹ́fẹ́lẹ́ àbíkọ́dọ̀ májínátù. Bàbá tí a sọ pé kámọ́tẹ̀ wá gbọ́ ọ̀pọ̀ ṣé ìbọn lọ fẹ́ jẹ ní ọgbà àgbọn sára kálọ́ àbí ọkọ̀ ló gbàgbé ìlú lọ fẹ́ jẹ. Olúwa mi. ẹ jẹ́ ń jẹ gbà. Olúwa mi. Ọ̀sìn jẹ̀bọ́n. Èmi ò fẹ́ kó kú tó bá kò ní mọ tó ṣe ẹ mọ̀ jà pa nàfẹ́lẹ́ ni. Ojú abẹ. ẹ jẹ́ ń jẹ gbà. ẹ ṣàánú mi. Ayé ò ní bàjẹ́ àṣẹ nínú ọ̀gá. ẹ ṣàánú pa. Pátápátá ọ̀yà ní fẹ́lẹ́fẹ́lẹ́.
bọ̀ lẹ́nu mi àṣẹ ìjímèrè kọ́ máa bọ̀ lẹ́nu mi gbogbo ètí bá wí lónìí kó dàṣẹ ni torí ìṣe ìyá ayé bá olè gbọ̀rún gbà dúró bẹ́ẹ̀ o èmi ni wọ́n ìwọ òkú yìí èmi lọ wá bá wọ́n wí bẹ́ẹ̀ mo sì bá bẹ́ẹ̀ ọ̀dà bẹ́ẹ̀ ńgbà wà láyé gan-an ó ṣètì ká máa bọ̀sibọ̀sì ńgbà tó ti dòkú òkú tó bá ti kú sẹ́ẹ̀kì bálàyé wíjọ́ mo ní ọdún bó ṣe wà ó bẹ́ẹ̀ ni wọ́n ní àbòkì bá bọ̀ wíjọ́ wọ́n ní àbòkì bá bọ̀ wọ́n máa dúpẹ́ ní agbẹ́ni ọ̀rọ̀ mi ìlú ẹ̀rẹ́ nìjọ́ yá wọ́n lọ lóye èmi ọmọ mi ni èmi Balógun Àjàbíàrà àrá ni ó pa ọ́ bẹ́ẹ̀ bá pọ́gún bẹ́ẹ̀ pọ́gbọ̀n àgbo mi ní òde yìí wọ́n wí bẹ́ẹ̀ mọ́ bá bẹ́ẹ̀ èmi kò sàṣùpéye n ò sì sàṣùpara iná ní ojú. Balógun mo bá dẹ̀ mi àpẹẹrẹ mi ní ìṣẹ́ ni wọ́n ń gbá lójú àrùn gidigba níbí ìṣẹ́ ni wọ́n ní lọ́kùn wọn ìṣàkíjọ ọlọ́pàá Balógun wọn ń sọ ọmọ àrùn gidigba mọ́lẹ̀ bó wà láǹtakùn bá jẹ́ ọmọdé tàgbà kan ìrójú àti so wọ́n ní wọ́n. ìwọ àti ta ni ẹjọ́ ń jà àti pé bó ṣe wọlé sọ́dọ̀ mi ní àìmọ̀ rò pé bóyá ọ̀fẹ́ wa bá ń sí ẹni kí ní káwọn ọmọ gbàgà fún ó sì bẹ̀rẹ̀ sí pàṣẹ lé lórí. ọ̀rọ̀ ní ìbàyọ̀ Balógun ọmọ rẹ̀ dà. ọmọ inú ilé kí ló ṣẹlẹ̀. Akínrógun ṣe dání kò ṣe rí. kí ló ṣe. Akínrógun panlẹ́kùn ó bànújẹ́. Akínrógun wò sùnsùnsùn. Akínrógun bá yẹn fi tipa lájọṣepọ̀ ní òòsà. ọ̀sà lù ìyá mi. ìyá lóòsà méjì bí ìlú bàbá tó bí a. Balógun wo Akínrógun ò tún wá wọ́n ọmọ lásẹ̀kọ̀ mọ́ ọmọ alákanú ìlú. Balógun Akínrógun mú ọmọ tèmi ó fi tipa balùwẹ̀ ní òòsà. ẹ dákun ẹ fẹ́rẹ́ ní abẹ́ ìsì èrè ẹ náà bìrù ẹ dákun ọ̀rọ̀ ń ká láàrin. ṣé ọ̀rọ̀ bẹ́ẹ̀ sọ ìṣe ìtọ́gbò bọ́ ni. wọ́n mi. Adéogun bàbọ̀ náà yìí jáde ta jáde ta ní. èyí mo ń fi ọ ọgbọ́n ẹ dákun gbogbo tí bá lẹ̀ sọ mo mọ̀ pé etí inú báyìí lè kò lò bọ́ọ̀sì lè bìí. ẹ sọ pé mo ṣe rí kàn. ó ṣe rí lọ. yẹ mo gbé ọ rà á ọmọ ìbá tọ̀tà mi dé. bẹ́ẹ̀ni. ẹ wọ Balógun balẹ̀ wọ́n kò ní ìwà. Balógun ó ní ẹjẹ fún ara. bàbá àjàgẹ́ Balógun torí Ọlọ́run má ṣe àìṣe. má ṣe kí ni. àìṣe bẹ́ẹ̀. jẹ́wọ́ tó fẹ́ bà mí lójú jẹ́. àìṣe bẹ́ẹ̀. Akérògùn kí ló sún ọ débẹ̀ ọ̀nà àdí ọ̀sà lu ọ̀nà fi tipa bá ọmọ balẹ̀ sùn. ṣé wíwọ́n ẹ̀kọ́ ni àbá ìrọ̀wọ́ rà ọ̀rọ̀ balẹ̀ kí n fi ọwọ́ ara mi pọ̀ ọmọ. Balógun ń wèmí àti òbẹ̀rẹ̀ bá. Balógun bó àbẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ìbéèrè kan lèmi kàn ní tí mo fẹ́ béèrè lọ́wọ́ Akínrógun. òun náà ni yóò máa dán ọ lọ. Akínrógun ọmọ mi tó fi tipátipá lájọṣepọ̀ pẹ̀lú ẹ̀ nídìí òòsà. tó o fẹ́ fi ṣaya ni. ọmọ ẹ fi ọmọ mi tó fi tipá lájọṣepọ̀. ẹni tó bá rí bẹ́ẹ̀ èdè wọ́rọ́wọ́rọ́ lòun ògbín lójó gàdàgàdà lọ́lọ́run ògbín ká elédùn ẹ̀ bá pàjùmẹ̀ pa amáráyé ògbín kankan dí afọ́rọ́ mi nìyí wọ́n fi hàn lédò yìí ó tàjọ́ ó dẹ́rí lẹ́gẹ́dẹ́ látòdì lọ ọmọláyé ò ní yọ gbèsè. nítorí ọgbà lọ́wọ́ mi ọdún níwọ̀ ọmọ yìí níwọ̀ ọ̀dà gbogbo. torí tí mo fi ránṣẹ́ pé gbogbo ìròyìn rẹ tí mò ń gbọ́ káàkiri kò tẹ́ mi lọ́rùn o láti ìgbà tó sì ti di pé ò ń bá ọmọ Balógun Àjàbíàrà rìn àtìgbà náà ló ti bẹ̀rẹ̀ gbogbo ìwà pálapàla ọyìn ṣe bá tẹ́lẹ̀ ṣé bí ìjàkadì tí wọ́n lọ jà níbi ẹ̀mú yìí náà ṣé bí àwàdà wọn máa fi ṣe láti ìgbà tí mo sì ti wà mọ̀jẹ̀ sí mi kí a lóde tẹ wá sọ ti yín dìjà. ẹ wo ìyá mi ẹ jẹ́ ń gbé yín débẹ̀ ẹ wo gbogbo ọ̀rọ̀ táwọn olórí ibú bá ń sọ èyí tèmi bá sọ gangan ni ẹ gbàgbọ́ ìyá tá à ń sọ yìí tí bá a lọ bẹ̀ ni nígbà tá a débi bẹ̀ ká tó bẹ̀rẹ̀ sí mẹ́mù a sọ fún wọn pé bẹ́ẹ̀ báyìí nà wá ogun bá a báyìí lè nà yín ẹ dáràn
kí ni wọ́n bá sí wọn bá gbẹ̀yìn ọ̀rẹ́ mi àfi gbì tọ́gbẹ̀yìn rẹ̀ kanlẹ̀ ẹnu bá bẹ̀rẹ̀ sí fi wá sí ẹ̀yà wá òpè bàbá pàjíyàn jẹ ẹ̀rọ oníbàjí mẹ́rin bá bọ̀bọ̀ àwa náà bá wò pé káwa náà kọ́ wọn lẹ́kọ̀ọ́ pankẹ́rẹ́ tá a já sí ẹ̀gbẹ́gbẹ́ ibi tá a ti mẹ́mu bá náà sì kó jáde nù àbá nà wọ́n àyà mi àmọ̀nà wọn o ẹ wo yìí tán fẹ́ là fún wọn ìyá mi. ọ̀kàrẹ̀ láyé tẹ̀gbọ́n mi ní rò mọ́ ọ̀la sọ ọmọ yìí pé ọmọ balógun àjàbíàrà wọ́n léèyàn tàlàwá ní àwọn ò léèyàn kankan ìwádìí pé àtijọ́ tó sì ti ń bá rìn náà ni wàhálà ti bẹ̀rẹ̀ ọ ìṣe bá ń tẹ́lẹ̀. ẹ wo ìyá mi kò sí ní tí ó ṣẹlẹ̀ torí pé ẹ pa àléèyàn torí rẹ̀ gan ló jẹ́ kí n súnmọ́ ọmọ balógun àjàbíàrà ẹ mọ̀ pé ajé olówó ìyá mi tó ṣe bí òwe ajé olówó ní olówó náà ló náà ẹ wo kò sí ọmọ balógun àjàbíàrà báyìí mo bá jayé lọ báyìí ìyá mi èmi ló jayé tẹ̀lé ni ìyá tí ìjọ di gángan ayé tí ń jẹ náà lèmi náà jẹ ìyá mi. wàá mọ̀ pé bọ́ ọ bá dálẹ̀ tẹ̀gbọ́n mi ní rò mọ́ ọ̀la o torí tó bá lè dálẹ̀ tán èmi ò ní dá sí o ìní dá sí. ẹ wo kò sí tí ó ṣẹlẹ̀ ẹ wo ibi tí ó parí kí ẹ gbé ẹ yá. ètò ọmọ ìṣọ̀lá wọ́n tó lè tẹ̀ ẹ̀rọ náà làwà rẹ̀. ẹni náà ni wọ́n kún ní táwọ́tá. táyọ̀ fún mi. èmi ń pọ̀ ẹ ju ara mi kan lónìí. yóò lulẹ̀. gbé kárí mo ṣe ń bẹ̀yẹ bọ̀ lágbo ẹ̀yẹ wo ní bọ̀ lágbo ẹ̀yẹ kọ́ kúlẹ̀ rẹ̀. yóò dà mọ́. yorùbá nírònú nírònú kákù ìlú ọba wa fàyà ṣáàyò ní kó àkù nínú ìlú yìí ládùn tí ń ṣẹlẹ̀ nínú ìlú wa yìí nírònú. ṣé ìmọ̀tàn àbá ìjọba àájẹ̀bá ní torí lẹ́sàn mí dùjú oyè lọ bàbá tayò kí á ní ká máa ṣe rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ nínú ìlú wa bó bá jọmọ tálíkà ló ṣe hàn nìkan lọ bẹ́rí ẹ̀sùn ogun kan fẹ́ jẹ rẹ̀ ṣètùtù. lóòótọ́ àmọ́ ìwé ayò ìrònú là fi ń pa rẹ̀ ṣùgbọ́n tí ìṣòkèlè kan fún sórí balẹ̀ àdìbàdàn nǹkan kan bẹ láàrin wọn tí nǹkan ò bá sí láàrin wọn kò lè rí bẹ́ẹ̀ wọ́n wà bàbá làbàkẹ́ wọ́n tó ṣe bí balẹ̀ ṣe ń wúṣù yìí bí ẹ̀rọ orí ìṣó nǹkan bẹ́ẹ̀ ni kí ló dé ṣe rí ẹ̀jẹ̀ mi fún yín o ṣe rí gbogbo ọ̀tẹ̀ ẹ̀ sọ kò yẹ kẹ́ máa sọ o àti pé náà ẹ mọ̀ pé ọmọ balógun Àjàbíàrà tó bá ré kọjá ṣe rí ẹ mọ̀ pé kí wọ́n máa sọ̀rọ̀ èmi ò sí bẹ́ẹ̀ o ṣe rí ògiri létí ọmọ yẹn náà pè bẹ́ẹ̀ o àti pé nǹkan tèmi mọ̀ tó yé mi ni pé mo mẹ́ta mo sì mẹ̀pẹ̀. ògbédèdè ń dà láàmú ọmọ pé kò lẹ́lẹ̀ bọ́sẹ̀ bó wà ní kò gbédèdè olùmọ̀ ọmọọ̀ta ọmọpè lọ́fẹ́ sọ wọn náà mẹ́ta kò gbédèdè ń dà láàmú. sórí mo bí jésù ìjọ kiri kan. kì í ṣe ń di ayò sàkátà pàrà bẹ́ẹ̀ làgbàlagbà ẹni tó bá ti wá ní àròjù tí ọba ti lẹ́nu àti sọ̀rọ̀ ọ̀láyà. èmi ò sínú ní mo sábà fún un. àmọ̀ sọ wíwọ́ mọ̀ sọ wíwọ́. kò sí nǹkan méjì ọ̀rọ̀ sọ̀nùkùn máì ó ti gbà ká fojú sùnù torí pé ibi tọ́rọ̀ ìlú wa ń lọ ó ti fẹ́ mọ tójú sú wa kára oko lóko kọ́ mọ́ dóko káròdò lodò kọ́ mọ́ dòdò ké igi ọmọ ya lóko kó sì wá mọ́ para lé torí pé tí ń sapá kan jà mọ́ báwọn àbí ò tí mọ́ sapá kan jà mọ́ gbogbo èyí la pèrò pọ̀
tá a bá sì ní ká fi ti baálẹ̀ wá sí kìnìún pọmọ tálíkà ni o a sọ wípé kìnìún fọ ìlú mọ́ ṣùgbọ́n ní ìṣe ọwọ́ àpọ̀mọ́ olówó a ní kìnìún sọ ọ̀fẹ́ jẹ̀lú run ní. baálẹ̀ wa ọ̀rọ̀ rẹ̀ a gbọ́dọ̀ gòlé tọ́rọ̀ rẹ̀ dàbí ejò ṣe fi sórí òrùlé sùn ni o iná ò ṣe fi sórí òrùlé sùn ìdí rèé tá a fi forí lórí tá a fi kùn lukùn tá a wá wò pọ́gbọ́n wò la lè dá torí bí ọ̀rọ̀ ọmọ balógun báyìí kò fẹ́ yí a mọ́ ńlá wa rò ó pé ọgbọ́n tá a bá wù tá a fẹ́ dá ibi tá a wá dà sí rè ọgbọ́n mo ṣàlàyé fún un. bí olóyè mi ṣe sọ ohun olùkọ́sí ṣe sọ bó ṣe rí náà nu o ìwọ ló lè bá wa ṣiṣẹ́ yìí o torí gbogbo àwọn olóyè a ti fi kùn lukùn a ti fi mọ̀ ṣọ̀kan àwa péréte èlò àṣiṣẹ́ yìí o àṣẹ ló kú òru ni o kí ló ọmọ bàjẹ́ lé alẹ́ rí nígbà tí a dákun tó bá lè ṣẹ̀yọ́ lásán bá a gbà mú ẹ sì máa mú dọ́dọ̀ wa ìdí òòṣà ni ẹ máa mú lọ torí ńbẹ̀ ló ti ṣẹ̀ ńbẹ̀ náà sì ni ẹ dá padà sí ẹ sáà ti ké sí mi. bàbá olóyè àwa ọdẹ lálọ́sán àwa lẹ́nu ìmàlẹ́ tó kòrò lé lọ́wọ́ ẹ fọkàn yín balẹ̀ mo fi dá ẹ lójú pé ní agbára lọ́wọ́ Elédùà ní agbára lọ́wọ́ Lákáyé Ọ̀sìn Ọmọlẹ̀ èmi Ògúnlérè wọn ò bùn síkún báyìí torí bá díẹ̀ ọmọ Balógun bá pín 20 tí adìrẹ sì pín 30 àgọ́ èmi kìíní yóò dé nígbẹ̀yìn ni ẹ wá fi ọkàn yín balẹ̀ o ǹjẹ́ ti gbọ́ èmi náà wà á tara ṣàṣà ní kéṣe tẹ bá ti kúrò níyà yín wọn wà á lọ bá gbogbo àwọn ọmọdé èyí àwọn tí mo mọ̀ wípé ẹnu wọn bò ní o torí mo rí kókò láfẹ́ fọ̀rọ̀ ìṣe wọn bá wọn sọ̀rọ̀ ọmọ Balógun bá gbèsè kan jáde lọ́sàn àbí lóru ọwọ́ akín ló bọ̀ sí. ẹ bá lè jẹ fún ẹni tẹ́lẹ̀ jẹ àbí nǹkan ẹjẹ wọn bá tiẹ̀ lọ ẹdẹ mi dà àkọọ́lẹ̀ ẹdẹ mi dà ẹ fọkàn yín balẹ̀. tó bá ti gbé báyìí sáàtì máa gbé lọ díòsà tó bá ti gbé dé díòsà ó fi dá ẹ lójú. àbọ̀ tàbí bí ò bá tọ̀ tàbí tí ò bá yàgbẹ́ kó ló fẹ́ bọ́ ta láàárín oníṣọ́tọ̀la ẹ gbúdọ̀ mi bọ́. àánú ó sì ti pèsè gbogbo nǹkan tó yẹ ká pèsè á ti pèsè. mo jẹ́ nìyẹn ẹ̀yẹ mọ́ ni ẹ fọkàn yín balẹ̀ ẹ fọkàn yín balẹ̀ àdúgbò ẹ̀ lójú màá ló fún àṣì lójú ọkùnrin àti ẹ wo lẹ o. èmi Ògúnlérè ọ̀pọ̀ ògùn tí ìlú mọ̀ gàlégàlé ògùn tí ò bá jẹ́ ewé ẹ̀ lókùn kan àrùwẹ́ ni mí igbó òpin gbàgbégbé àwọn táwọn yẹn. ẹ̀yin èèyàn lè dúró ẹ̀dùn ìdí abúládé wọ́n ti tilẹ̀kùn lé a sì mọ̀ bí kò sí bàbá Balógun lé àmọ́ ọmọ rẹ̀ wà nù lé Akànní àti wọ́ ẹ já ní o ẹ wú lẹ́kùn ní o mo fẹ́ kí lẹ́kùn kó ṣí ó yá ẹ lọ já. ẹgbẹ́ tí mo máa jẹ dé ẹ bá tiẹ̀ já báwọn ẹni bá yẹ kó méjèèjì èyí gbọ́dọ̀ fún mi kọ́ pé náà lọ́kọ́ lè wọlé ẹ wọlé ẹja ẹ wọlé ẹja lẹ́kùn ẹ ń gbé alẹ́ mi ni kúkọ́ kàn ẹ wọlé ẹja lẹ́kùn kẹ́ ẹ gbọ́mọ tẹ́ ẹ fẹ́ gbé jáde bá bàbá ńlá bàbá yín lónìí lé. ẹ dákun kí ló dé tẹ̀ ṣe dandan rẹ báyìí a ní ìwọlé tẹ̀ sílẹ̀kùn ẹ já lẹ́kùn ẹ ṣe gbogbo bá ṣe wù yín ẹ má dá bàbá yìí lóhùn. bàbá bá ṣe é ṣe wá o bó jẹ́ lílù bó jẹ́ wíwọ́ àálù ìjọba dúró sẹ́nu ọ̀nà yìí. àbẹ́bẹ̀rẹ̀ ayé bá ti gbé mo rí pé bí wọ́n tẹ̀ wá ìyàn ọ̀dọ́ yìí mo rí pé. kí ló tẹ̀ bá wọn sọ. ìfọ̀rẹ̀ ìbàdàn má ti ó sì padà yìí má. gbé wọn èyí tó bá dijọ́ mi bí ẹ bá fẹ́ yìnbọn ó ti gbọ́ bí ẹ ṣe máa ṣe nù. ìwọ́n tiẹ̀ ṣé ẹ rí mo mọ̀ pé egun wà lára yín ṣé ẹ rí ìjà tẹ bá wà ẹ jà tí ó sùn yín o ẹ ti gbọ́ ṣùgbọ́n tẹ́ bá wà jà yóò ikọ̀ wá ní jẹ́ onígìrìgìrì èmi náà farabalẹ̀ jókòó fún yín tẹ́mi náà tí wọ́n wòran yín dáadáa ẹ ti gbọ́ ìjà tẹ́ ti jà ẹ mọ́ jà débi pé ẹ wà bá nǹkan jẹ́ lọ́gbọ́ra yín lára ẹ sì ní fún mi jẹ́ o èsì èèmọ̀ sí ọ̀rọ̀ tí ọ̀bọ̀ padà wò ẹ wà múra yín ní kọ̀ọ̀kan báyìí ẹ wà farabalẹ̀ múra yín mo rí pé agbára Àkànní rè ó sún èèbù dáadáa wọ́n tiẹ̀ àdọ́wọ́ rẹ mú wa
mo abẹ́ fi ṣáyín ni. Bá ṣe é ṣeré wá rárá o. Ọya, ẹ múra yín kọ̀ọ̀kan. Ẹ múra yín bí ọba ṣe ní kẹ́ ẹ lu bàbá yìí. Ẹ ń wò wọ́n. Akẹ́ni. Àwọn ọ̀rẹ́ rẹ ni o, àdúrà tó jábẹ́ ni o. Ẹ̀yin ọ̀rẹ́ mi. Kí ló ṣẹlẹ̀? Àti rọ́nà àbáyọ ni ìbọn ti wà nínú gbèkùn yóò tẹ́ wa lọ́rùn. Inú gbèkùn lọ wà. Àti rọ́nà àbáyọ pàdé wa lẹ́yìn kùlé. Dákun pàdé wa lẹ́yìn kùlé báyìí lọ́wọ́ kan. Bàbá mi ló sọ pé kí n dúró nílé. Atọ́pasẹ̀ bàbá rẹ̀ Adípẹ́ ti lọ sọ́dọ̀ baálẹ̀ ló jẹ́ ká sáré gbé ìkùlé ká sáré wá bọ̀. Tí o sáà ní pẹ́. Kò ní pẹ́ kí bàbá rẹ̀ tó dé. Sáré pàdé wa jàre. Ó dá. Ọ̀rẹ́ mi, inú wa ò dùn, àríwá òṣùpá, bó ti wà nínú ilé, àwa gẹ́gẹ́ ni àgbàdùn ara wa mọ́, ẹ̀mí wa ò sì dè. Ẹgbẹ́ kẹ̀kẹ́ sọ ń tẹ́ sọ kí bàbá mi tó di kó tó bá yẹn mi. Ẹ pé bàbá mi sọ pé mọ́ jáde. Níta bá fẹ́ sọ ẹ̀. Akínrógun, ẹ̀mí wa ò dè, àwa gan ọ̀gbádùn mọ́. Bí bọ́ ọmọ pé bí àrò mẹ́ta bá wà nínú ayé, bí kan bá ti lè yẹ̀gẹ̀rẹ̀ nínú rẹ̀, tẹ́sẹ̀ rẹ̀ kán báyìí. Nínú àrò mẹ́ta méjèèjì tó pọ̀ ní gbádùn mọ́ ẹ̀mí wa òde àgbádùn ayé ara wa mọ́ bá a ti rìn káàkiri ìgboro tí wọ́n sì pẹ̀lú wa àwa gẹ̀ẹ́sì ni àmẹ́lẹ́ngọ́ rìn káàkiri ni inú wa ọdún. Jẹ́ ìgbà kílọ̀ rẹ̀ kí n gègé wò mí Akínrógun sọ wọn pé ìlú ìyá bàbá tiẹ̀ ò ní ìlú ìyá bàbá tèmi òun ò lè sún torí ẹ̀ mọ́ ọ̀rẹ́ mi nù mí lọ jẹ́ bàbá rìn àjọrìn ni bàbá ń ṣe àjọṣe ni àgbádùn ara wa mọ́ látìgbà tí wọ́n ti ń bẹnu àhámọ́ bàbá ẹ̀ ni mo ti wá lọ sí ìlú ìyá bàbá ìgbé tiwa ológun kan wà ń bẹ̀ ògbójú lóògùn sọmọ àjẹpọ̀ náà pé bàbá táwọn wí ó gbóná bí àrọ̀ ni ológun sọrí ọ̀dọ̀ bàbá tí mo wá sọ yìí ibẹ̀ làwa ti wá lọ gba ìṣújú sọrí ìṣújú yìí oògùn rẹ oògùn wo òun là á lò kò sẹ́ni tí ò rí a táì kó nínú àwọn àmọ̀ lọ sílùú ìyá bàbá wa. Wọ́n fi nù mí mo mọ̀ jẹ. Àdìó mọ̀ fi nù mí mo mọ̀ jẹ. Irú ìṣújú wo ni bàbá kan ó fún yín ládùúrà àwọn alágbára tí ń bẹ ní Olúwa yìí. Bí wàá fún ọ ní ìṣújú kan tó yẹ pé àwa kọjá kò wá sí kankan nu wọn tí ó jẹ́ pé yóò rí wa. Kò sí kankan nu wọn tí yóò rí wa. Àdìó. Àdìó. Padà ọ̀rẹ́ mi. Wọ́n jẹ sọ ogun ní. Ogun lápé ibi tí tẹnìkan gùn dé ibẹ̀ ní tẹnìkan ti bẹ̀rẹ̀. Èyí tí Àdìó ń sọ fún ọ ni wípé ibi tí ogun Olúwa yìí tó parí sí ibẹ̀ ní ti ìlú tá a lọ ìlú yíyá bàbá yín tá a lọ ibẹ̀ lọ ti bẹ̀rẹ̀ ìlú kékeré ti sọkọ ìlú ńlá ogun dáhùn ogun ń bẹ ń lù dáhùn wí ọ̀hún o kì í ṣe kékeré o. Àdìó tá a bá ń lọ lọ́la tán bá lè rí wa tán tó pọ̀ pa mí. Ojú abẹ àgbádì ò ní ba tèmi jẹ́. Àbí ọba ti ń jẹ́. Ojú abẹ Àdìó ní ba tèmi jẹ́. Ìtayé rẹ̀ ṣe ni. Lọ́nà òun gbà bàtẹ̀ jẹ́ òun ò nífẹ̀ẹ́ rẹ̀ o. Mo sọ fún ọmọ onídìí òòsà ní nǹkan. Sẹ́mi mọ̀ kọ́ mọ́jà sí kọjá àfọ̀sókè ọ̀ní rárá onídìí òòsà ní ká ti ṣe onítọkọtaya ni nísìnyí àti wọn ṣe ní tọkọ. Ojú abẹ sọ ń gbọ́rọ̀ lẹ́nu ọ̀rẹ́ mi nígbà tí èèyàn dójú tì wá tí mo sì ní ká ọjẹ́ káwa náà wọ́n náà kọ̀kọ̀ tá a dójú tì sẹ́mi mọ̀ kó sáà tọkọtaya ó bínú ni èmi ò mọ̀ pé ó bínú. Ta ló sún mi débi ojú títì? Èmi ò sẹ́mi mọ̀ kó sọ ó bínú ni àbẹ́ mi mọ̀ pé ọ̀rẹ́ dá kíní mú. Ọ̀rẹ́ wa
àbí sọ fún pé èlé bá sún bí òòsà wọ́n kọ́ lọ sọ pé kí n bá sún ni. nígbà mo wá ní ọba sún bí òòsà ṣé èmi mọ̀ pé òòsà obìnrin ni. ṣebí tẹ náà ní í ṣe. fọ́ọ̀mù kí bá wọn ní tọkọtaya sọ ibi tó sún méjì báyìí. tẹ náà ní í ṣe. ẹ sábà máa lọ kí bàbá mi ó tó dé ìfẹ́ kí bàbá mi bá yín mi. bó wà ìyá rẹ. wọ́n di oko apá ẹ̀rín bọ́ aṣọ tí mo wọ̀ sọ́wọ́n náà ni kí bàbá mi ló bá a mọ̀ pé ìlọ́dún rẹ̀ aṣọ tí mo wọ̀ rí mo rí mo sì wọ́n sọ kan bí àparò. mo sì wọ́n sọ kan bí àparò. ojú àbẹ. orí mo sì wọ́n sọ kan bí àparò. àwọn ti gbé ọ̀rìnrìn àjò. ó yẹ ìrìn àjò kankan. ọmọ balógun èyí ṣe rí ọ sì ń bàlújẹ́ ọ sì ń tẹ̀lẹ̀ lójú báṣubàṣu. báyìí wo òkúlẹ̀ káyọ̀ sí mọ́lẹ̀ òkú mi ní méje rẹ̀ òlẹ́sọ̀lẹ̀ bí wọ́n sọ. mọ́yìn òkú òye báyìí ìlà àmúdúdú ìsà bẹ́ẹ̀ ni mo sọ fún bóyá mú. bí tí owó rẹ̀ kárì. afẹ́fẹ́ tí tilẹ̀kùn ọba ìsà wọ́n tilẹ̀kùn ọba ìsà mọ́ wàá gbé mi agbélébú wàá gbé mi rìnrìn àjò. akínọ́gbọ̀n balógun ọ̀ níbi kankan lọ o. ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí alápòore táwọn aláìmọ̀kan ń pè lálápòkà ọjọ́ tí ọmọdé bá dé ọjọ́ lọ́ọ́ dà o ọmọ balógun ti dà ọ́ báyìí bóyá wàá dà. ẹrú galẹ̀ ọmọ balógun jáde. akínọ́gbọ̀n àbí kínọ́gbọ̀n ọ́ mo sọ fún ọ o tẹ ọmọ ṣe ọ ti ṣe wo òye báyìí o là á mú ọdẹ jù sàn lódìdí báyìí ni olùgbò fìgbé tọrẹ lódìdí ni olùgbò fi ahọ́n tọrẹ òdìdí là á mú ọdẹ jù sàn ìṣọ. àtọ́jọ́ ìpín báyìí lọ. ìwọ wọ́n dá gbogbo olú láàmú. balógun tó jẹ́ bàbá rẹ tó bá dẹ́wò àmọ́. ọmọ tí mo ní ọmọ ìjáde sọmọ ìjáde. akérògùn. ta ni ó gan ẹjẹ wékéré mẹ́ta sọ́wọ́ ọ̀tún àǹjọ̀nú ni ó ní àbẹ́yàn. àìsàn ni mí bó bá gbìyànjú àti jẹ mí bó ṣe lè jẹ wá kàkàkàlẹ̀ ni wọ́n pa ọ́. gbọ̀ngbọ̀n bẹ́ẹ̀ ni ọwọ́ agunlé àkọ́bọ̀ gògò bẹ́ẹ̀ ni ògbésẹ̀ sí. apàkan asọ̀kanà. àbí wọ́n mọ̀ pé iṣẹ́ òbí ni ó bí ọ́ abẹ́rẹ́ ó sì bẹ̀rẹ̀ wọn. afẹ́fẹ́ o àrá o ìdí o. táwa ní kí ni ń jẹ́ pẹ̀lú níjà yàrá náà àwọn ọ̀gbẹ́ orílẹ̀ yìí. tójú ọgbẹ́ ló kú ọgbẹ́ jẹ́ fọ́bẹ̀rẹ̀ fún ààrẹ wò kó o tó fi gẹ́lò míì. àyẹ̀wò ti dú àlàó lọ́rùn o. ó sì ní kí n wọ ẹ̀jẹ̀ rẹ̀. sẹ́rí ń gbòòkú sẹ̀ẹ̀ báyìí tẹ́jà tàṣà tó kì í mú sùn báyìí ní gbogbo ẹ̀tàn ló tó sọ lẹ̀. ó ti buyè pẹ̀ lójúde àwọn àgbàlagbà
ó sì di dandan kó o dá a padà. ẹ tún ò ní sanra kó bòrò ẹ̀ mọ́lẹ̀ yóò máa kú díẹ̀ ni. wọ́n pe oníkun àmọ̀ òun gbọ́n tọwọ́ rẹ̀ dálẹ̀ nígbà tí wọ́n pe oníwàmọ̀gún ayé ní gbé jẹ ayé ní gbé mu nígbà tí ó sùn òun náà tún gbọ́n tọwọ́ rẹ̀ lẹ̀. ẹ mú wá èmi àyànràn náà mo fẹ́ tí ṣe Elédùmarè. ìṣe Elédùmarè. Ṣebí lágbára ẹ̀mí wí ẹ̀sìn mégbò. ẹja sí ìlú wa ó bà wá lé. ó sì gbogbo ọ kí ló dé tẹgbẹ́ náà mi níṣẹ́ kú iṣẹ́ ọba rẹ kò ṣeé kọ̀ ogun náà fẹ́ lọ ọjà mọ́ ní mẹ́mu tábà. àyùnú àyùbọ̀ lọ́wọ́ lẹ́nu. mo fẹ́ kí àdó ó gbé àdó mi. lánàá kó gbé wọn mi. Àbẹ̀bí ṣé tó bá ń pa kúkúrú tó ń pa kúkú ṣé bí àwọn ọmọ tèmi ìyálóde ni ọyá ṣubúlẹ̀. èmi obìnrin méje n ò jagun mọ́ tèmi. owó la fi ń ṣe nǹkan gbogbo ilé ayé yìí ẹni tó bá wájú ayé tí ò lówó lọ ayé asán lọ wà ìgbà ni wọn máa fi bomi fúru wọn mu ìwọ tí mo fẹ́ràn ó sì mọ̀ pé mo fẹ́ràn rẹ̀. olórí ìbú ni ọ́ èmi náà máa wọn tá a jọ ń gbàdúgbò wọn máa fetí lógiri gbogbo èèyàn tó bá wá mi wá ni wọn máa ń yẹ̀ wò bá a bá sọ̀rọ̀ ọmọ ìkó ní dáa fún yín lọ́mọ tó wá sọ́dọ̀ mi tó wá sógun bẹ́ẹ̀ wá bẹ́ẹ̀ kò ní dáa fún yín. tẹ́ ń gbọ́ tẹ́ ń fetí lógiri tẹ́ ń pé bàbá burúkú tó ti dé tẹ́ wá lọ tẹ́tẹ̀ sọ̀rọ̀ kò ní yẹ yín. bàbá ẹ má ti pé mọ̀ fi wọ́n lẹ̀ mo mọ àwọn tí ń bẹ tàjọ́ ń gbàdúgbò. kì í ṣe èrò kò ní ìsìn wọn á ṣẹ́gi bí n bá ti ṣẹ́gi wá ti dùn táwọn ìṣe ẹ̀jẹ̀ ń gbẹ́dẹ́ lẹ́wọ̀n ó tọ̀ra ìwà tó mú àgbàlùmọ̀ àkọọ̀lẹ̀ làwà wọn wà kó gbogbo ẹ̀jọ̀ wọ́n yẹ. ilé ìfáwọ́ lẹ́gbẹ̀rẹ́ jẹ́ ni wọ́n rántí sí mi wọ̀n rẹ́ni sí mi ìrìn kò ní mo rí abẹ̀bẹ̀ forí gbèjì kọ́ ọmọ sọ̀rọ̀ kọ̀rọ̀ sí ni arámọkùn dìfá ni wọ́n pàrẹ̀ mọ́ bàbí ní ọ̀bẹ́tàbẹ́lẹ̀ ọ̀bẹ́lẹ̀ bẹ́tà ọ̀bẹ́ gbòǹgbò ọ̀nà bẹ́ẹ̀ gbùrà lè dé olùbáfọ̀ ọ̀rẹ́ yóò àgọ̀tún akínyìn akínlógún ẹ̀kọ́ òkè ètí rìn lù gàràgàrà níjọ́ tí lọ rèé gbàdúrà lọ́wọ́lọ́wọ́ lápàtà agbàdúrà lọ́wọ́wọ́ lápàtà tó wà náà sí gbódúdú ìgbòdùkú apẹkùn dúdú tí mẹ́ ń gbòdùkú ó bú àwọn. àwọn ìpèsè ẹbọ ńlá kan ẹbọ kàkà tí kagúnláyà àpèsè rẹ̀ èmi ọ̀ wá sọ bí tẹ́ gbé sí ẹ bá ti wá gbẹ bọ̀ báyìí ara rẹ̀ ó yá. wọ́n ti ṣe dáńgẹ́ ní ìṣe wọ́n gbọ́dọ̀ fẹ́ ìgbẹ́. Àjàká gbẹrù rẹ lọ́wọ́ mi. ẹrù ta ni. ẹrù ọ̀rọ̀ tó di kalẹ̀ gbà ní ọwọ́ mi. mọ̀lẹ́bí kan ni mo ní. ọjà gẹ̀rẹ́ mọ̀ jẹ́ kí n ṣe tèmi sẹ́. ẹrù rẹ ni sẹ́. irọ́ o. ẹni ọ̀pọ̀ lọ́wọ́ mi. mo ní wọn. wọ́n tún máa gbó bí ajá. wọ́n lè fi ṣe. ọ̀dúpẹ́ lọ́dọ̀ ẹlẹ́dàá rẹ̀. irú fi ti ń gbó bí ajá. ká nínú gbó ni kíní nǹkan mọ́. wọ́n àmọ́ tí wọ́n àmọ́ tí wọ́n bá rí wọ́n ti padà sí. má sùn mí. òkúta kọ gbàgbà kóró lórúkọ tá a pa òyàbí ẹlẹyà ìwọ lónìí ó jẹlẹ lónìí. ẹ bá lẹ gbọ́ panu máa bò kì bá bẹ wùjọ panu máa bà fẹ kì bá bẹ fọ panu máa díbẹ̀ ní adilẹ́nu ọ̀rọ̀ hunrunrun inú ẹlẹ́dẹ̀ ní gbé
àṣùbọ́ lè paradà ti gẹ̀rẹ́ bẹ́ẹ̀ ṣe wà níbi tẹ́ wà ibẹ̀ náà lẹ́ wà ẹ̀ ní lọ. Bẹ́ẹ̀nu rẹ lọ. Aṣẹ́ ni kò máa ṣẹ́, àgbẹ̀ ni kò máa gbẹ̀, àti fọ̀tẹ̀lẹ̀ kò máa gbọ̀n. Àti ta níwájú ta ni. Ìwọ́n jọ mọ̀ pé omi pakítí omi bu ọ̀nà lórí. Ọ̀nà pakítí ọ̀nà bomi lórí ìpàdé omi àtànà. Ó pín sí bẹ́ẹ̀ ni ọgbọgba. Ó ní bá fọ yígìgì sísọ tọ́nú omi. Èyí ti dò yígìgì bẹ́ẹ̀ sì wà lónìí. Ẹ ti dọ̀ta. Ó yá. Bẹ́ẹ̀nu rẹ lọ. Bóyá mo ní kọ̀ọ̀rọ̀ jẹ́gbọ́n ni bí mo dáwọ́ nù gbọ́. Ìjòkùn ọ̀rọ̀ ni bí mo dáwọ́ ẹ̀ bọ́ọ̀nà. Màá tún máa wọ́ mo dáwọ́ èjòlá. Àdìpá fún ìjà ọ̀rọ̀ tó lóhùn ó jagbọ̀ fìtọ́. Kẹ́rì ìjàwọ́ tó jagbọ̀ fìtọ́. Ọ̀rọ̀ ti tayọ. Àṣetí bẹ lẹ́nu ọ̀ká. Ẹ súré tètè ká bọ̀ lẹ́nu mi. Èyí tí bẹ lẹ́nu jìmẹ̀rẹ̀. Ẹ súré tètè ká bọ̀ lẹ́nu mi. Èyí tẹ́wé ayé bá wí òun lè gbà ọ̀run gbà. Ọ̀yá ẹ dúró sí gidi lọ́rùn. Bí a bá mọ ògiri sí ibẹ̀ làbà. Ẹ dúró bẹ̀. Ẹ dìde. Ẹ yára dìde. Ẹ jókòó. Mo fẹ́ dá ẹ láàmú kí tó kó iná dọ̀ bàbá láàfin. Ká lè mọ̀ pé ẹ̀yin lẹ bọ́ra burúkú tẹ̀ ń dàlú wa láàmú. Ọ̀yá tó dìde. Ẹ dìde. Ẹ dìde. Ẹ dìde. Ẹ dìde. Ẹ tún jókòó. Wọ́n ṣe ń balẹ̀ kù. Tánù. Iná. Wọ́n mú mi bọ́lá bọ̀ jábọ́lá. Wọ́n gbà mí jẹ́rẹ̀ mọ́ jògbèrè. Àjọká àjọkọ̀ tán mú mẹ́rẹ̀. Níwọ̀, a ti kọ̀ mí àti kọ́kú. Kò ní lọ́jọ́ fún rẹ̀ pé. Bọ́mí ìgbà kálẹ̀ kí n bọ̀ bá wò. Níwọ̀. Bẹ́ẹ̀ni. Wọ́n mọ̀ bẹ́ẹ̀ kú. Wọ́n bá ti múra yín lọ dáadáa. Ẹlẹ́kọ̀ọ́ ọ̀run polówó. Gbàǹjo. Tàbí ọ̀rọ̀. Ìkúrè. Sọ́rí wọ̀. Sọ́mọ̀ pé mo ní káwé lé ọmọ ọjọ́ kọ̀ọ̀kan máa dìde. Èmi anígbà tálákọ́. Anígbà ògùnníkù. Olóró lẹ́nu tí mo fi gbogbo ara ṣe kìkì oògùn. Ó ti kọ̀ mí lọ́nà ọkọ̀ kú. Ó ti kọ̀ mí lọ́nà ọkọ̀ àrùn. Òní lọ́jọ́ kú rẹ̀ pé. Ọ̀nù ẹ̀ mọ́. Ìyá jẹ́ mọ́ gbọ́. Ọ̀tọ̀ níwọ̀. Ewé alákọ̀mọ́rọ́ bilẹ̀ lórí. Obì kò mọ̀ bí àsìkòtò nítorí pé tọwọ́ tẹsẹ̀ làwọn ń kó wọnú gbá. Àtọwọ́ àtẹsẹ̀ rẹ̀ kó mọ́ra. Ọ̀rẹ́ mọ́. Ẹ̀mí tọ́. Olúwo òdi ọ̀run. Àyàbí wà gírí. Orúkọ òdi ọ̀run. Sẹ́kẹ́sẹ́kẹ́. Àbíjà wọ́n rẹ̀. Òdi bá gbọ́. Alágbẹ̀dẹ ọ̀run. Ọ̀rọ̀ sọ́sọ́. Efajẹ. Orẹ̀dù ọ̀rọ̀. Efúta. Ẹ̀gbọ́n mi Àyìnlá kí ló dé? Ẹ máa ń gbó. Ẹ̀gbọ́n mi kí ló dé? Ẹ̀gbọ́n mi kí ló ṣe yín? Ẹ̀gbọ́n mi Àyìnlá ẹ máa ń gbó. Ṣé ẹ rí àìláṣọ ọlọ́run pàká ó tó àpérò fún gbogbo ọmọ màrìwò ọ̀rọ̀ tẹ́ ẹ mú wáyé èmi náà ti ń wò yín pé kẹ́ ẹ tiẹ̀ gbẹ́nu lé àmọ́ bí ẹ ti á gbẹ́nu rè mo wá ronú mo pọ̀dọ̀fin mo pinnu mi nígbà mo ronú mo wá ronú kan ọmọbìnrin kan obìnrin tó fi ń ṣépè fóbìnrin ni. ṣé láàrin ìlú wa. ìlú wa ikọ́ lọ́wọ́ o ìlú wa ikọ́ o ìlú wa ikọ́ àmọ́ àwọn obìnrin tá a fi ń ṣépè fóbìnrin àmọ́ àwọn obìnrin tá a sọ̀rọ̀ wọn tá a sì fi ìdá lálẹ́ gàràgà pé obìnrin lè yí àbẹ́ ìgbádùn mi obìnrin tẹ́mi sọ̀rọ̀ rẹ̀ yìí ògùn ń bẹ lọ́wọ́ rẹ̀ ọ̀lẹ́yẹ lóògùn ni ó lóògùn ọmọọyàn èmèrè tún ni wọ́n jẹ́ ìlú tó jẹ́ pé inú igbó kan ní ń gbé à ń pè ní fàyàdìgùn bẹ́ẹ̀ ni ní ìtọ́ sì jẹ́ wípé ó ti jagun lójú mi láì mọye ìgbà ẹ fẹ́ gbọ́rọ̀ mi. onígbọ̀ta àwọn là ń fún un náà yọ ó yẹ ká pa wọ́n run lẹ́ẹ̀kan ni ẹ jẹ́ máa wọlé lójúlé sójúlé ká pa wọ́n run yẹ́yẹ́ kí wọ́n má ṣẹ́kù kan. bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ló sọ torí tí ò bá ṣe páwà là ń fún wọn láyọ̀yọ̀ wọn ò ní máa láǹfààní àti máa yọwọ́ kọ́wọ́ àsìkò jábọ̀. ṣé bọ́ ọ ṣe dojú tì mí. dojú tì yín ẹ̀wẹ̀wẹ̀ bàbá èmi ò dojú tì yín tí mo rí ẹ̀ rí ẹlẹ́yà lóhùn ń bọ̀ alóbìnrin lóhùn ń bọ̀. kábíyèsí o.
mẹ̀kúnnù. Kábíyèsí èmi ni èmi obìnrin bí ọkùnrin. Kábíyèsí mo ní kẹ́ ẹ lọ fọkàn balẹ̀ mélòó onígbọ̀ta tí mo ti mú gbogbo ẹ̀ pátápátá nìyálóde ti ṣàlàyé fún mi. Èmi tí mo ní ìṣó oògùn kàmọ́ tí mo sọ lé ọkọ mi dáwọ́rọ́ ògbólógbò ewúrẹ́ abi tuẹ̀tù ẹlẹ́nu ògbólógbò àgùntàn abi tuẹ̀tù ẹlẹ́sẹ̀ lódì fáfárà mọ́ jẹ̀bi àràpàgbé ewúrẹ́ lòun ò jẹ̀bi àràpàgbé àgùntàn lòun ò jẹ̀bi. Kábíyèsí tí n bá pọ̀ nígbà ta lónìí ń jẹ̀bi. ọ̀lẹ́ wọn mẹ́rọ̀jà olórí burúkú wọn ti na pápá bora. lọ́wọ́n tí mo ti ní kí n mú síkú. ẹ̀dùn o ohun tẹ́mi rí ẹ̀yin ò rí olórí ibú ara yín ẹ fara hàn jọ. orí yín burú ẹ sọ́kọ̀ dànù. agẹ́dàgọ́dọ̀ nígbò lẹ́lẹ́ òbí rà pàtíkẹ́ wọ̀ bájábájọ bí apòfolo ikọ́ gẹ̀dẹ̀ mi ní pẹ́rọ̀ rọ̀ bẹ̀tẹ̀bẹ̀tẹ̀ mẹnẹmẹtọ́ náà mú dògbò bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ìdodo ìráyé gbẹ tó jùlọ yẹn fìrà yín kí tìbú tẹ̀dọ̀ yín kó gbẹ báwọn. àrọ́wọ́ àtàwọn ilẹ̀ kan gbá yín lálejò. ayélujára àtàràgbà oníwàràgbà alákìkí ọrùn o èdìdì mọ́ra ó gbọ́dọ̀ tó tó ọ̀fọ̀nà níwọ̀nba àdé. mo ní àsunkun sí mo fẹ́ kó pamọ́ ni. onígbàdàn onílẹ̀jọ́ kú rẹ̀ ọjọ́ kú rẹ̀ pẹ́lẹ́ ní. mo ní wọ́n jà. kì í mẹ́ta kọ́nu. ṣé ẹ lè pẹ̀rọ rẹ̀. ìṣe gbogbo tó bá ní ìṣe ní ìṣe. ẹ pẹ̀rọ jà. gbogbo tí bá ní wọ́n gbà ẹ̀ sà. ìmọ̀ sàn. ó dá yín lójú. ó dá mi lójú. wọ́n jà. ó dá mi lójú jọ̀sẹ̀ lọ. mo ní wọ́n jà. sọ pé ṣé mo ti ní gbogbo tó o bá béèrè pé mọ̀ ṣe mo ní mọ̀ ṣe. ẹ máa fọra balẹ̀ díẹ̀díẹ̀ ni ó máa wáyé lára mi díẹ̀díẹ̀ tí máa béèrè owó ẹ̀ sàn. ó kó tẹ ní mọ̀ndé bẹ́ẹ̀ mọ̀ nǹkan. láti òní lọ́mọ lọ. ó dá yín. ẹ̀yàwó ẹ fẹ́ mórí gọ́tà ẹ lè mú kí ló dé.